ǹjẹ́ ọkọ́ tuntun ò pa yín, àjà tuntun ò kọ́ wọn òrìṣà, adífá fún balórìṣà tó ń lọ sóde ìlú ṣòro, wọn lóde tó ń lọ o mọ̀ ní dè bàbá láàrin èkè tó bá ṣe bí tòun òun ó lọ rí òun ó bọ̀ rí, wọn ní kí ni ó ṣe mọ́ ọ rí bẹ́ẹ̀ o. Olóhùn di láìlò ọmọ bíbí inú Ọ̀rúnmìlà ń bá na láìlò àbínú wọgbọ ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ló ń ṣáájà ẹ bá ti bínú èmi àti ẹ látẹ̀ní lọ ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ni ó mọ̀ ṣe wọ́n o. Ẹ ṣàmọ̀ kí ajá lo 1 million láyé ẹran ògún ni gbogbo ọ̀tẹ̀ èmi àti ẹ ẹran ògún náà mọ̀ jẹ́ o. Ẹ wò ó èmi náà ni lórí ìkànnì Ọgbọ́n Àgbà tẹlifíṣàn, ọmọ yín náà ni wọn ò yóò kọ padà Omilani Olúdáre Àrẹ̀mú ọmọ Àdùbí, like father like son, ọmọ bàbá tó ń pè léegun létí ń lọ ẹlẹ́rìí Àdùbí, òòṣà ńlá yín tí ń gbélé fọhùn ẹlẹ́rìn agbélémọ tó ń ṣe lóko, Àrẹ̀mú yín eléèmọ̀ ṣìgìdì rèé, Àgbàkin of ẹlẹ́rìí Àdùbí land. Ẹ wò ó àṣínà kan mo mú wá bí mo ṣe ń wọnú àkáǹtì àwọn bàbá ẹ̀yìn inú bíbélì wọn, bí mo ṣe ń ṣe sọ́tún ṣe sósì, mo bá kàn án mo tún rí pé èyí ò jọjú àmọ́ àti sàárì àti lórí àti mọ bó ti rí bẹ́ẹ̀ ni o. Ẹ bá ń wá ewé ṣàwérè pèpè tẹ́ ẹ bá ti bá ń wá ewé ṣàwérè pèpè, ewé tí mò ń wí yìí ẹ bá ń wá ní o ewé ṣàwérè pèpè, ẹ bá ń wá ewé àbámọ̀dá pẹ̀lú rẹ̀, ewé àbámọ̀dá èyún onígaga mẹ́ta báyìí. Bẹ́ẹ̀ bá ti bá ń wéwé ṣàwérè pèpè ẹ wà bá ń wéwé àbámọ̀dá onígaga mẹ́ta, a ó lọ papọ̀ dáadáa lójú ọlọ. Ẹ wà bá ń wẹ́yìn ìbílẹ̀ tàbí ẹ̀yìn àgíríìkì mẹ́ta ẹ fi sè jẹ, ẹ fi sè. Bẹ́ẹ̀ bá ti sè ẹ sọ sórí òṣùká, ẹ ṣàdúrà sí dáadáa, kọ́nà mi dáre ọmọ mi la ní kọ́nà mi ṣí kọ́nà mi là o, kí n rówó ṣe ilé ayé mi o. Ló bá tàn ẹ̀yin ẹ gbé jẹ, bẹ́ẹ̀ bá ti gbé jẹ láàrin ọ̀sẹ̀ kan ẹ gbọ́dọ̀ ráṣìírí, ẹ gbọ́dọ̀ rí bó ṣe ń lọ, wọn fowó ńláńlá wọn fi lọ yín, iṣẹ́ tó máa dowó wọn fi lọ yín, iṣẹ́ kékeré owó ńlá yóò jẹ́ titi yín. Bó ti rí nù kò jù bẹ́ẹ̀ lọ, èmi náà ni o Omilani Olúdáre Àrẹ̀mú ọmọ Àdùbí, like father like son, ọmọ bàbá tó ń pè léegun létí ń lọ ẹlẹ́rìí Àdùbí, òòṣà ńlá yín tí ń gbélé fọhùn ẹlẹ́rìn agbélémọ tó ń ṣe lóko, Àrẹ̀mú yín rèé eléèmọ̀ ṣìgìdì, Àgbàkin of ẹlẹ́rìí Àdùbí land. Ẹ ṣé o, iná ò ní tánwó yín. Bó ti rí nù ẹ tún là á lò ẹ bá ń bẹ̀.